Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà o. A dúpẹ́ tí ẹ mú wa wà láyé o. A dúpẹ́ oore ọ̀fẹ́ ńláńlá tí kò ṣeé fowó rà. A dúpẹ́ fún ẹ̀mí ìyè yín tó wà nínú wa. Ògo ni fún orúkọ yín. Ọ̀rọ̀ tí a gbọ́ lè ní kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́. Títí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Àkòrí tí a ó gbéyẹ̀wò lénìí sọ wípé wíwọ iwájú Ọlọ́run apá kìíní. Wíwọ iwájú Ọlọ́run apá kìíní. Nígbà tí a ó mú àkọ́sórí wa nínú ìwé Àìsáyà orí ìkẹrìndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejì. Ìwé Àìsáyà orí ìkẹrìndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejì. Ẹ ṣí ilẹ̀kùn ibodè sílẹ̀ kí orílẹ̀-èdè òdodo tí ń sọ òtítọ́ bá lè wọlé. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé orin Dáfídì orí ìkẹrìnléníogún ẹsẹ̀ ìkẹta dé ìkẹfà. Ìwé orin Dáfídì orí ìkẹrìnléníogún ẹsẹ̀ ìkẹta dé ìkẹfà. Ta ni yóò gun orí òkè Olúwa lọ? Ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbọ́kàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Òní yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí nìran tí ń ṣe àfẹ́rí rẹ̀, Ọlọ́run Jákọ́bù. Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́rú ọjọ́ kejìdínlọ́gbọ̀n oṣù kẹfà. Èní ọjọ́rú ọjọ́ kejìdínlọ́gbọ̀n oṣù kẹfà. Bíbélì sọ fún wa nínú ìwé orin Dáfídì orí ọgọ́rùn-ún pé ẹnu ọ̀nà iwájú Olúwa ní ọ̀nà àbáwọlé. Ó ní ọ̀nà àbáwọlé. Tí ẹ bá rí ẹnu ọ̀nà àbáwọlé níbìkan, ó túmọ̀ sí pé ó ṣe àdínkù iye ẹni tí ó lè wọlé. Ohunkóhun tó bá wà nínú ilé náà gbọ́dọ̀ jẹ́ ohun tó ṣe pàtàkì gan-an tí wọn kò fẹ́ kí ẹni tí kò tọ́ kó ráyè síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìṣúra ló wà níwájú Ọlọ́run, kì í sì ṣe ẹnikẹ́ni ló lè gbádùn rẹ̀. Ọ̀kan lára àwọn ìṣúra yìí ni ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀. Ìwé orin Dáfídì orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkọkànlá àti òmìnira. Ìwé Kọ́ríńtì kejì orí ìkẹta ẹsẹ̀ ìkẹtàdínlógún. Ẹnikẹ́ni tó bá ti wọ iwájú Ọlọ́run yóò sọ fún ọ pé ó jẹ́ ibi tí ènìyàn kì í fẹ́ fi sílẹ̀ mọ́. Nínú ìwé Kọ́ríńtì kejì orí ìkarùn-ún ẹsẹ̀ ìkẹjọ, Àpọ́stélì Paul sọ pé àwa ní ìgboyà, àwa sì fẹ́ kí a kúkú ti inú ara kúrò, kí a sì lè wà nínú ẹ̀mí lọ́dọ̀ Olúwa. Ìlànà àkọ́kọ́ fún wíwà níwájú Ọlọ́run ni ìwà mímọ́. Ọlọ́run kò lè gba ẹ̀ṣẹ̀ mọ́ra. Tí o bá ní irúfẹ́ ẹ̀ṣẹ̀ kankan nínú ayé rẹ, a ó ti ilẹ̀kùn iwájú rẹ̀ mọ́ o. Orin Dáfídì orí ìkẹrìnléníogún ẹsẹ̀ ìkẹta àti ìkẹrin sọ pé ta ni yóò gorí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Àwọn tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun nìkan ni ó lè gbà láàyè láti gòkè lọ sí iwájú Ọlọ́run. Tí o bá ti kọwọ́ bọ ẹ̀ṣẹ̀, gbàgbé nípa rẹ̀ o. Tí ọkàn rẹ kò bá sì mọ́, tí o bá ń gba èròkérò láàyè nínú ọkàn rẹ, a ó ti ilẹ̀kùn ẹnu ọ̀nà náà mọ́ ẹ. Ṣí ilẹ̀kùn ẹnu ọ̀nà òdodo sílẹ̀ fún mi, èmi ò bá ibẹ̀ wọlé. Èmi ò máa yin Olúwa. Èyí ni ẹnu ọ̀nà Olúwa, àti àwọn òdodo yóò bá a wọlé. Àwọn olódodo yóò bá a wọlé. Ìwé orin Dáfídì orí ìkejìdínláàádọ́fà ẹsẹ̀ ìkọkàndínlógún dé ẹsẹ̀ ogún. Àwọn ẹnu ọ̀nà sì wà níwájú Olúwa tí a ń pè ní ẹnu ọ̀nà òdodo. Tí o kò bá jẹ́ olódodo, o kò lè gba ibẹ̀ wọlé. Ẹni tí ó bá fẹ́ wọ iwájú rẹ̀ jẹ́ Ọlọ́run. Ẹni tí ó fẹ́ wọ iwájú rẹ̀ jẹ́ Ọlọ́run mímọ́. O gbọ́dọ̀ jẹ́ mímọ́ kí o lè wọ ibẹ̀. Jósẹ́fù ní láti fá irun orí rẹ̀ kí ó sì pààrọ̀ aṣọ rẹ̀ kó tó farahàn níwájú Fáráò. Ìwé Jẹ́nẹ́sísì orí
ogójì ẹsẹ̀ ìkẹrìnlá. Mélòó mélòó ni tí o bá fẹ́ lọ síwájú ọba àwọn ọba? Kókó pàtàkì láti wọ iwájú Ọlọ́run, o gbọ́dọ̀ jẹ́ mímọ́. Láti wọ iwájú Ọlọ́run, o gbọ́dọ̀ jẹ́ mímọ́. Ọlọ́run yóò sọ wá di mímọ́ ní orúkọ Jésù. Àmín. Olúwa bùkọ́lá ya kó ní ó kọrin ṣíṣe nígbà tí a máa pàdé ní ọ̀la. Ìpàdé wa bí oyin. Ó dàbọ̀.